Tí n bá máa lóyún, mẹ́ta ló wù mí kí n bí lẹ́ǹkan. Mélòó? Mẹ́ta. You must be out of your damn mind. Loco! It's really stuffy, please. Ta ló gbé poison wá sí dẹ́ẹ̀ mi? Ta ló ti ọmọ obìnrin ìwọ̀nù mọ́tò wá síbí ni mo sọ? Adigunjalè ni mí, ó kù ṣẹ́jú mẹ́wàá fún mi kí n fi jalè. Dókítà kan lè gbé mi. Ẹ̀rí àrí gidi tẹ́nu! Wíwá gbùrùgbùrù nílẹ̀ ní tẹ́jú. Tá a bá wá rí ẹnikẹ́ni, àbẹ́ èèyàn kankan tó lé tó rí mú, ọ̀fẹ́ pa ó rí pa. Wáyé! Mo jáde wọlé ṣùgbọ́n ṣẹ́rá wọn, mo mọ̀ wọn. Ṣé sùúrù, wọ́n tó ṣoríire fún ọmọ bàbá mi lẹ́nu. Ṣé sùúrù. Ìyá mi yé ẹgbẹ́ èèyàn o, bàbá ni máa ń rújú. You are fucking bastard. Ọ̀rọ̀ mi. Yèmí!